se n gbo mi eh mo ni won sise pelu ile ise wa mo okay okay be ni so e se eh nitori pe ka ma ji wa ni araro yi e mo awa na mi a n seto lowo ya ti fe ye odu aduki ah e jo e ma je ope o laipe laije na e kuro lai todo wa e seun inu wa si ma dun gan e ma je ope oluwa o ran wa lo ami o e ko e seun nitori o ti God bless you ka ma puro fun o ti fe ma re wa o ti e ti fe ma re wa ni ohun le fi ri pe a se n ke gbanjare fun eyin eyan wa e ri igba teyin na bere omi dan wa ani pe won wa se ri ti e ba ri weather yi eyin eyan wa te ba mo otutu ti o ma nfe nigba ta ba de bi la sese ma change si aso ibile wa a to be lati wo ru aso ibile bayi de bi nitori pe a di kukuku ni lati daji lade ti ma ji a ma ti ji lati ago merin abo oru a ti de bi bayi titi bi ago mefa a se gbugbe gbugbo awon ile ise wa na a si ri bi won se nse tori e abeyin nitori olohun o ti fe ma re wa o ohun na la nso fun yin yi o e dide ran lowo o e ku ojumo lati ilu sanfara o ti rebete a fe iranlowo yin to ba je pe looto ohun na ni eni fe odua e se fe je ko dagba soke e ri pe ni gbogbo igba ni ko easy amo ko si ba se fe se a si fe je ko parun la se n gbiyanju amo e mo pe te ewure titi to ba sun to ba ya ti o ba sa gbara na mo la se n be wa e ma je ko pe ibere odun la wa yi eni ni ojo kini ni osu keji odun tuntun ti a bo si bayi a fe ran lowo lodo yin e jo nitori olohun bo se ka be yin na ni a n be yin e wo je ka se ipolowo oja gbugbo awa loba loba awa ni joye ni joye ah ah ohun tun ya mi lenu ni pe se bi ede abenibi na ni a n so yi e je ka gba ipe yi lati ilu libya eku ojumo lati libya a n gbo yin e kaaro o lati libya o e kaaro e si mo yi pe gbogbo eto ti a ma se n bi kaakiri agbaye ohun na ni won ti n wo wa ki lo wa de ti a le se ipolowo oja gbogbo eyin afa wa e ba wa kun fun adura gbogbo eyin baba wa eni ami ororo eyin woli nla jankan jankan e ba wa gbadura ki won gbe ipolowo oja wa ki asiri wa ma tu nitori pe oju ti ore mi oju oti mi gbogbo wa loju ti so wa da ke ma gbo eto abinibi wa mo ko wa je pe eto ti o bojumu le ma gbo to je pe lararo e ma play english a ma se gbogbo ohun to je pe ko le se wa ni anfani tori e abe gbogbo eyin eyan wa a ro wa ki e ba wa da si ki e ran ile ise yi lowo ki e gbe owo nla nla wa eyin te fe ba wa dowo po teyin na fe wo pe ah ohun to sele ni pe emi fe ba yin dowo po amo iye bayi ni tin ba gbowo le ba o le sese eyin na e ba wa da si e je ka gba ipe adebola lati ilu sanfara e ka ro e ka ro o gbo a n gbo yin o hello hello a n gbo yin lati ilu sanfara mo ti gbe a n gbo yin lati ilu sanfara mo fẹ́ kàn kí n lórí iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ni. Ẹ ṣeun bàbá ẹ ṣeun ẹ ṣeun. Mo fẹ́ kí n kọ́ ṣe à ń gbájú ẹni àkọ́rà tí n tún àti kẹ́tì láti lu bìrì láti ṣe ọ̀pọ̀ tó àwọn kẹ́tì tó àwọn akọ́ṣẹ́ tó àti kẹ́tì tó ṣe ọ̀pọ̀. Ẹ ṣeun bàbá àmì ohun ẹ ṣeun. Ẹ tún bàbá wa sọ fún gbogbo àwọn ará sanfara ẹ dákun ẹ test round. Kai ko gbalé ko gbàtà bóyá tí a bá tún pariwo ẹ káàkiri a tún rí ìpolówó ọjà nítorí pé tá a bá rí ìpolówó ọjà tá a rí nkankan ẹ ní láǹfààní láti máa wò wá mọ kó má dẹ̀ jẹ́ pàwà nìkan láà máa wò ó ẹ mú aago yín ẹ kọ́ síbẹ̀ ipe àfihàn àbá Oodua TV always watch Oodua TV bẹ́ẹ̀ ṣe ń wò ó ẹ sọ gbogbo ẹ̀yin student ẹ bá wa gbé sórí Facebook yín ẹ bá wa gbé sórí íńtánẹ́ẹ̀tì yín ẹ jọ nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin yan wa ní Èkó ẹ jẹ́ kí n gba ìpè bàbá wa Jimoh láti Yobe ẹ kú ojúmọ́ bàbá. Ẹ káàárọ̀ ẹ rà sà Anabijo. God bless you sir. Mi fẹ́ takuntakun o. Ẹ ṣeun sà. À ń gbọ́ yín o. Láti Yobe Fortis School. Ok. Ẹ fi iṣẹ́ takuntakun ọlọ́wọ́ gbà fún yín o. Àmì o àmì o àmì o. Bọ́fẹ́ pé kí n ké kẹ́tùpé ẹ̀sùn ní Zenith Bank yẹn bá fẹ́ tẹ̀lé owó síbẹ̀. Ó kọ́ wo la máa lò lẹ́yìn àkáńtì nọ́mbà ó tà ló kọ́ tá a máa lò. Bẹ́ẹ̀ni Gainscom Communication ni ẹ máa lo ṣe ti ri Gain. Àkáńtì tó tẹ́ bá kọ àkáńtì nọ́mbà tá a pẹ́ nìkan ó tà ló kọ tẹ́yìn afẹ́ tẹ̀ ń jẹ́ sí àdúgbò àbí bóun ẹ̀ tẹ̀ ń jẹ́.
gen ewo na ma gbeju won ba tagbara ba to ba tu e seun ewo gen communication to wa nbe yen ohun loruko ti e ma ko sori tela yin pe gen communications e wa fi account number okay gen communication is in ka ka ben e se ri ac yen account number ni yen okay eh o gen communication le ma fi si Okay, so I'm going to do one but I'm going to do one but I'm going to do one but I'm going to do one God bless you. Olorun ba re lowo. Ami Allah. Gbogbo eyin te nwo wa boya ni South Africa ni o boya ni Libya ni o any part of the world ti e ba tin wo wa mo ti e fe ke se le ile ni e gbe sori internet yin nipa Odua e gbe sori Facebook yin e ba wa test e kaakiri boya tero ba tun po eh ipolowo aja o wa kuda ba se ri ipolowo oja repe to ye ki ipolowo oja ti bo wa daada ka ma seto lori sirisi tori e ma je ko je pe yin nikan na ni e ngbo e test si opolopo awon eyan tori eleyi inu wa ma dun opolopo ki test gan o ti e kan awa na lara ni kogi ni o ni osun ni o ni ogbomoso ni o e test e ni ofa ni e test e lo e ko ojumo eyan wa lati ofa e ka ro o Mr. Rashid lati ofa e ka ro o ah orebete gbogbo eyin temi ofa poli kwara poli gbogbo yin we are here to work with you gbogbo eyin student e gbe sori afefe e polowo e a ma lo si ipolowo oja won ba ipolowo oja ta si ni na re a te si fe eyin na ki e ran wa lowo ke gbe ipolowo oja wa ka polowo e eyin na ri bi ero si mama ya bo yin ti aje mama wo gba were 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 bayi e je ka lo si ipolowo oja ta ba de lati ipolowo oja a ma te si waju a nbo E kaabo pada sori eto wa ojumo ti mo gbogbo eyin ololufe wa kaakiri agbaye gege bi mo se so ago mesan ni a ma pari eto wa leni amo ipolowo oja ikede pataki ke wa so ni gbowo eto lori ile ise wa Odua television ohun lo je wa logun bayi o a fe ke gbe ipolowo oja wa nitori o ni awon eto ti a fe ma se gbogbo ohun to nsele kaakiri awon ilu paapa julo ni ilu wa Nigeria ohun to nsele ni ilu Abeokuta ohun to nsele ni ilu Kano ohun to nsele ni Kwara ohun to nsele ni Oyo to nsele ni Ogbomoso to nsele ni ilu Eko to nsele ni Kalaba kaakiri amo a fe onigbowo a fe awon eyan lati ilu Ilorin ti won ma ni to gbogbo ohun to nsele ni Ilorin a fe ki e ma ba wa gbe lore kore lojojumo a fe onigbowo fun gbogbo eyan mo Ilorin ti e ba ngbo mi bayi e seto bi e se kan si wa bi e se pe wa bi a se gbe eto na kale ti ko de ni je pe owo to po rara ka jo sign contract osu mefa odun kan odun meji gbogbo eyin omo Kwara ti e n gbo wa awa na le se bayi awa ta Abeokuta na awa ti Oyo na awa ti Ogbomoso kaakiri kaakiri Osun Ekiti Ondo gbogbo wa bayi a fe awa ti Jeba to je pe gbogbo ohun to n sele lojojumo a ma mu wa sori afefe gbogbo ohun ti awa ba fe a fi to yin leti ki eyin fi ranse si wa ni ki se si ma lo gbogbo awon eleyi na ni yo tubo ran wa lowo lopolopo amo to ba kan je pe ka kan fi dida yi pe to tojumo ba ti mo ka gbe phone ka kan phone na ni pe ka ma dasi eyin eyan wa a ni ri nkan kan se o amo e je ka wo pe ise yi o ti jo di ajose irin ajo wa yi o ti jo di ajorin tori e a nfe onigbowo kaakiri agbaye ni gbogbo eyin wa ni ilu Botswana a dupe lowo yin a ri test yin e seun gan tori e kaakiri agbaye gbogbo eyin o mo wa ti e nbe ni Abidjan gbogbo ohun to nsele labijan te fe je ki gbogbo agbaye ma mo e je ka kura wa jo awa ta nbe ni Botswana awa ta nbe ni South Africa nitori pe lagbara Olorun gbogbo awon agbegbe yin na la se ma rin rin ajo wa ni kankan kaakiri kaakiri be gbogbo isoro to ndoju ko awon eyan wa gbogbo bi awon eyan wa se nse amo a fe onigbowo ti e ba fe ka wa si agbegbe yin e test si wa pe to o da a fe ke wa a fe gba yin lalejo gbogbo awon ohun to nsele re ti a gbe safefe ti gbogbo agbaye yo si ri amo eyin eyan wa ko kin se ofe o tori e a be yin nitori Olorun a fe ran lowo yin lopolopo paapa julo awa ti awa ni ile ise ta gbe ile ise nla kale
a fe ki eyin na darapo mo wa a fe ke ran wa lowo eyin oni le ise phone lorisirisi awa oni le ise aso awa ta nta oda awa ta nta onje awa import and exporter gbogbo wa pata ejo mo tun wa nfi asiko yi ro wa pe gbogbo awa ti awon eto yi bo ti le hun ki a po to abi ka kere to o da be ni pe a ti po to a fe ki a mu phone wa ki awa na nko bi a se nwo Odua TV ka test si opopolopo awon eyan ki won mo nipa Odua TV nitori pe ohun to nkan wa lara ni pe opopolopo awon eyan papa won ti mo nipa e ni Kwara ni o ni Osogbo ni o Labe Okuta ni o Leko ni o ni Abijan ni o ni Botswana ni o ni ilu Libya ni o kaakiri agbaye a fe ki awa na ka test kaakiri gbugba wa student a le gbe sori Facebook wa a le gbe sori internet wa kawa na ka to fe ile ka to fe ran Odua lowo mo mo pe bi ti a ba bere si ni polu e bayi opopolopo awon eyan wa mo ni tori e je kin rowo yin ti mo ba ti de ti mo ba ti wa ni online le ni bayi kin bere si ni ri pe awon eyan wa ni won polowo Odua bayi bi mo se nri lori Google ni ki ma ri lori Yahoo tori eyin eyan wa e je ki a se leyi gbugba wa ya loja gbugba na ni a so fun e je ka so fun gbugba awon eyan wa nipa Odua nitori pe e ma je ka foju won dare ti Odua pe won le se nkokon a fe ogun mo ni ilu Nigeria ko de si ba se ma se ti a mama baba yi lo bayi ti a ni wa woro ko fi sada ohun ni a se gba lero lati gbe iru ile ise Odua yi kale e gboro ti baba wa kan so pe awon media ni ilu Nigeria gbogbo ohun to ye ki won ma fi han wa ko ni won fi han wa ododo oro ni nitori te ba wo lataaro sule ijo orin ohun na ni a ma jo gbogbo awon wa te ti dolorin ton be kedere ya nje opopolopo awon eyan se ba se ma ba lo ri e woru aso ti awon omo wa nwo kaakiri igboro e woru ohun je ti awon eyan wa nje kaakiri tori e iru ileise media yi iru e ni won danwo ni ilu oba gbogbo ohun ti ijoba ba ti se awon ileise media won ma gbe sita won ma wa transparency yo ti e de bi pe gomina ta ba fe yan gan papa ti ko bayi ti gbojugboya lati ri pe ohun wa sori Odua TV a niyan nigbati agbara Odua ba debe tori e je ka jo sise yi po gbogbo eyin te ni a e gbe nkan to nsele ni odo wa e ma fi binu awa na fe iran lowo yin gbogbo ohun to nsele ni odo yin e pe wa e je ka jo seto yi pe gbogbo ohun to nsele bayi lojojumo a fe ke ma gbe ke ma pariwo gbomogbomogbomo bayi e mo pe ko si nkan te fi le ba olowo ja ariwo ni nigbati ariwo ba po oju o ti olowo yo wo bayi pe o da be ni pe awa talika na ati gbon gbugba wa loba loba awa nijoye nijoye gbugba wa gomina awa ta nbe nbe lowo yi e je ka se daada nitori pe ni la ri o ko se ni to mo la eyin na e gbe igbese papa julo awa special adviser gbugba na ni special adviser e je ka so fun won awa ta sun ma won gomina ta sun ma won chairman ta sun ma won joba ipe ile ise kan wa Odua TV ni eyin na e gbianju ke wa eto kan se nbe gbugba eyin gomina wa ise te se to je ise rere te fe je ki gbugbo awon eyan mo ko ma di pe nigba te ba ko nbe ton e ma ma lo won ma so ko fun pe ki lo se a ri nkan kan anfani nla ni eleyi je fun yin o anfani wa fun yin o lati polowo gbogbo ise te se o lati fi han faraye o nitori pe ti e ba se eleyi te ba lo ton e kuku mo isikoto ki lo se na ni o abeyin te fe jade ti e mo yi pe dara yin loju e kan si wa ni ile ise wa Odua TV to mo dupe lowo gbogbo eyin eyan wa o ti e tin ba wa da si eto yi lataaro ti e tin pe wole eyin te raye pe adupe lowo yin eyin te test wole inu wa dun sin afeke wa se ipolowo oja afeke spread e ke gbe sori internet ke test e kaakiri agbaye pe Odua TV ile ise ti o se gudugudu meje ati yaya mefa gege bi e se mo e lanfani lati lo sori Facebook mi Razak Ayinde abi ke email gbogbo nkan ti e ba ri pe o ru yin loju sori Anobi Jones MP te ba ti ko Anobi Jones ton e wa fi MPC e email e si mi gbogbo ohun to nsele ni agbegbe odo yin to eyin eyan wa a ni riju bayi lo adupe lowo gbogbo awon alase ile ise wa latori oga wa patapata Dr. Ayokoka ati engineer wa Mr. Tajuddin ati ayaworan wa baba wa Adetula to ipe won ko ise takuntakun ti won se gẹgẹ bi e se mo oruko temi ni Razak Ayinde the good luck inu mi ma dun lopolopo ti e ba wa se ipolowo oja ti e si ran wa lowo nitori ka ma poro tan ra wa o ti fe ma re wa o mo de mo pe pelu ase olohun ati atileyin gbogbo eyin eyan wa yi ko ni re wa abi kini mo so ko ni re wa God bless you
inu mi ma dun lopolopo to a ma fasikori dagbere bi pe o dabo.